ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ìbí o, ọjọ́ ìbí o, ọjọ́ ayọ̀ ló jẹ́. Bàbá mi kan Oriki adé o, àléyà o, oore gangan oyin adé ọmọ wùmí ni mo ń ké sí. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan adúmáadán arẹwà lóbìnrin ni. Àṣẹ ìsá mọ́dún, mo láṣẹ ìsá mọ́dún. Ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú ló mọ̀ báwọn ṣe. Kóríwá jẹ́ ògbó bí olúgbógbó ti Igbo, kóríwá dákun kó jẹ́ ògbó bí olúgbógbó ti ń gbó nílé ayé. Ìwọ ò mà ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìhìlà láwùrà bí ọba mi ò kú ní jẹ́ òkanjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó orógbó àgbo, bó bá dọ̀dún obì kàṣà iyọ̀ ni. Ọdọọdún ńlá ó mọ̀ rí owó sí rere, ire lójú owó ń rí. Mo lónìí kí kábàámọ̀ bẹnu, ìgbà rẹ̀ tí ń wá ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkanjú kú. Oriki adé o, àrédùnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Ọmọ wọn ní Ijebu gbó, dákun mọ́ dágọ́ jọgọjọ ní ọdún ẹ lóde. Ìwọ onírèlẹ̀ ọmọ ga ni, àrédùnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́run ọba mi ò ní mú ọ, ọlọ́run ọba mi ò ní tẹ́ ọ. Ìhà láwùrà bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. Ìwọ ò wá ní ṣánkú máhùn òbí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá ní dorí kodò bí ẹ̀rọ afami. Àsìkò rẹ̀ sì ń wá, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkanjú kú. Ìlú ọba tó wà wá kéré oko délé, ó ní parẹ́ sájò. Bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba, iná adélé àwọn bàbá rẹ̀. Oyin adé járe lé o, Oriki adé dákun jẹ́ ń bá ọdẹ nù gádí ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ orí mọ́lú sí àgbẹ̀ o. Ọmọ òkè sópin, ọmọ oníyàn òṣòro, ọmọ ọ̀nà yẹlu lọ́jà gbó, ọlọ́jà gbó. Oriki o, ṣóní mọ́ni ṣónínú gádí ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ máa sáré jẹ́jẹ́, wọ́n sáré jẹ́jẹ́, wọ́n sáré jẹ́jẹ́ bí ẹni tí ó rọ̀ fún rírí. Bí ogun bí ọkọ ń bẹ nílé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ mọ onígbó mámadé o. Bàbá yín ló nígbó máma wọ̀. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni ẹbọra. Àjòjì tó bá wọ ìgboro yóò sì dẹni àtẹ̀mọ́lẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ ẹ̀yìn kùlé lọ́ta wá, inú ilé làṣẹ ní ń gbé. Ọmọ òde fìlàdé làkàyè, bó pẹ́ títí òbí lágbó. Àmọ́ làkàyè bàbá ńlá bàbá yín màmá ní jẹ́gbó. Láyéláyé Oriki adé, mẹ́bí wọ́n lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Òǹlẹ́ ọmọ alágẹmọ mo kí ọ o. Ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, owó dọ́là ó tó gbòde. Ìjẹ̀bú gbó ní náwó dọ́là kòyìnbó tó dé. Òyìnbó dé lówó ń pọ̀ sí ni. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́run gangan ni. Oyin adé mo ló kú ọdún, Oriki adé mo ló sì kú àṣeyẹ ni. Ọmọ wùmí, ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Lágbára lọ́wọ́ ọlọ́run ọba, ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́, Abíbọ́láì tara ẹ̀ fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.